ohun gbogbo ló ní. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Sùúrù la fi ṣọkọ obìnrin. Ẹ sọ fún aláṣọ ìgbàlódé kí ó ṣe jẹ́jẹ́, àkísà náà lo ìgbà rí. Ẹ sọ fún wúndíá kó tẹ̀lẹ̀ pẹ̀lẹ́, arúgbó ṣomidan rí. Sùúrù, sùúrù, sùúrù. Sùúrù ni kókó ọ̀rọ̀ tí a fẹ́ fi gbára wa níyànjú ní òní. Mo fẹ́ gba gbogbo yín níyànjú, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, pàápàá jùlọ èmi fúnra lára mi, wípé kí a jọ̀wọ́ kí a máa ṣe sùúrù. Sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Mo fẹ́ kí ẹ mọ̀ dájú wípé bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ìgbà ò lọ bí òréré. Gbogbo ohun kan tó ń dùn wá ní ọkàn, gbogbo ohun kan tí à ń rí gẹ́gẹ́ bí ohun tí ń bá wa jìjàkadì tó fẹ́ mú wa láti má ṣe sùúrù. Ta ní dandan gbogbo ohun tó bá gbà ni màá fi fún. Èmi náà gbọ́dọ̀ lo ọkọ̀ ní ọdún yìí, gbogbo ohun tó bá gbà la ó fi fún. Èmi náà fẹ́ kọ́lé alárinrin, mo fẹ́ kí ènìyàn mọ̀ mí. Ẹ jọ̀wọ́ ẹ ṣe sùúrù. Sùúrù nínú ilé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Sùúrù lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá sí ọmọṣẹ́. Sùúrù nínú ọkọ̀. Sùúrù ní gbogbo ibi tí a bá ti bára wa. Sùúrù jẹ́ ohun kan tó ṣe wípé ẹ̀dá tó bá lè ní sùúrù, ìgbé ayé ìrọ̀rùn ni wọ́n máa gbé. Mo fẹ́ gbà wá ní ìyànjú. Kì bá ń ṣe pé ìwọ ń wá iṣẹ́ ni, ìwọ fẹ́ lọ ìlú ọba ni, àti yan ni, àlàáfíà ni, àti bímọ ni, ohunkóhun tó lè mú kó jẹ́ àdójúkọ wa. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo ohun wọ̀nyí ni ọba dẹ́dà ṣẹ̀dá ló ti ṣètò rẹ̀ tí ó sì lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó lè fẹ́ dàbí ẹni wípé ó ń pẹ́ jù, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ dájú wípé ọba elédùà tó dá èmi àti yín kò gbàgbé ẹnikẹ́ni. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lè máa ti ṣe ohun tó ń dùn wọ́ lọ́kàn. Ó ṣáájú ẹ ṣe ìgbéyàwó. Ó ṣáájú rẹ ṣe ìgbéyàwó. Ó ti bímọ síwájú rẹ. Kò túmọ̀ sí wípé ọmọ yẹn yóò sìn. Mi ò gbàdúrà pé kí ọmọ kó mọ ẹnikẹ́ni lójú. Ó ṣáájú ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ ò tí ì ní iṣẹ́. Kò túmọ̀ sí pé yóò ta àtàjèrè jù wọ́ lọ tàbí yóò ṣe àṣeyọrí jù wọ́ lọ bí o bá bẹ̀rẹ̀. Ìyẹn ò túmọ̀ sí wípé kí o wá rora rẹ pin. Ó mú mi rántí ìtàn arábìnrin kan tí ó mú gbogbo ohun gbogbo tó ń ní tó ti rò láròpin pé irọ́ ìgbé ayé wo lòun wá ń gbé báyìí. Ló bá múra ló lóun fẹ́ lọ pa ara òun. Nígbà tí arábìnrin yìí dé níbi tí ó ti para rẹ̀, ló bá pàdé ẹnìkan. Kò lọ́wọ́, kò ní ẹsẹ̀. Bẹ́ẹ̀ ló sì jókòó, ló ń yọ̀, ní ń gbọ́rin. Ló wà wò pé kí ni ń dùn nínú arákùnrin yìí. Òun gan tóun ronú wípé òun ò sí ní àlàáfíà ara. Ẹ tún wá wo ẹni tóun wá rí yìí ni kò bá tún lápá, kò lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ń sì ń yọ̀. Ó wá jẹ́ kó ro àròjinlẹ̀ wípé dájúdájú kò sí ohunkóhun tó lè máa ṣe wá. Ẹnìkan wà tó ṣe pé ohun tó jù bẹ́ẹ̀ lọ ń ṣe, ó sì wà nínú ayọ̀. Mélòó mélòó wá ní títí wa tá ní dúpẹ́. Àti ẹ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, ọ̀pọ̀lọpọ̀ ló ti nù, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ. Wíwà láyé ti wà gan. Ó ju ohun tó ń bọ̀ wá nínú jẹ́ yẹn táwa ń rí bí àdánwò lọ. Ẹ jọ̀wọ́ mo fẹ́ gba gbogbo etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí ní ìyànjú pé ká jọ̀wọ́ kí a máa ṣe sùúrù ní gbogbo ibi tí a bá ti bára wa. Mo sì gbàdúrà pé ọba dẹ́dà, ọba ṣẹ̀dá yóò máa ràn wá lọ́wọ́. Orúkọ tèmi ò yí padà. Èmi ni Babalọlá Abímbọ́lá Olúwatósìn ọmọ Ọ̀dẹ́mọlọ́ba. Ó dìgbà kan náà. Sùúrù la fi ṣọkọ obìnrin. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Sùúrù la fi ṣọkọ obìnrin.